Ṣìkẹ́mi jọ mo fi Ọlọ́run bẹ̀. Má jẹ́ kí beast tó wà nínú mi jáde jọ. Ó jáde àbí ó jáde. Simple question tí mo bí ẹni kò dáhùn. Jáde lọ síbo nígbà wo? Nígbà tí olórí burúkú máa ṣàǹfààní tún nìyẹn tó pè mí tó tọ̀ mí jáde. Jọ láàrin ìgbélé tajọ ṣe fún 7 days yẹn. Ṣé ó jáde àbí ó jáde? Dá mi náà question tí mo bí ẹni. Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi now? Ṣé bí mi àti Ẹlájọ wọ́n bẹ̀rẹ̀ for 7 days? Ṣìkẹ́mi, ó mọ̀ mí o, you know what I'm capable of. Ó mọ̀ mí o, ó mọ̀ mí o. Má jẹ́ kí n bínú o. Má jẹ́ kí n bínú. Mo yẹ nífẹ̀ẹ́ mo ṣe máa Tinubu bá gbé pé òní láìkẹ́ o. Ó jáde àbí ó jáde? Wait, what's this drama about? No, kí ló mean now? Ṣé bí mama come ma sọ pé mo yó ni? Ó rò pé mo jáde. No, calm down, I'm coming. Tó bá jẹ́ lóòótọ́ ni mo lọ sí anywhere. Ní àárín 7 days, tèmi àti ẹ̀fíjọ wà bíbáyìí. Èmi Ṣìkẹ́mi ọmọ ti wà láṣẹ. Gbogbo ègún tó wà ní Leave me alone. Fún mi lẹ́jọ́ jẹ́ ṣépè. Gbogbo ègún. Fún mi lẹ́jọ́. Oh, trust me. Fún mi lẹ́jọ́. Fún mi lẹ́jọ́, trust me. Trust me, I'm sorry. Okay. I will be back. Kí ló ṣẹlẹ̀? Kò sí, nothing, everything is fine.